gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Kamari, má sẹ́yìn bombi. Kamari, mama sẹ́yìn bo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí, ètò wa Masọ̀yìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Ó nìyẹn. Òun náà rẹ̀ ń bí ọ̀gá mi. Òun náà ni. Kí lẹ wá nílò láti ṣe? Kẹ́ ẹ dáhùn ìbéèrè 10. Kẹ́ ẹ má fi èdè míì sí èdè Yorùbá. Kẹ́ ẹ máa kówó lọ lé lókù. Ọlọ́run fún wa sí. Tẹ́ bá ṣe ètò yìí tí ẹ fi èdè míì sí èdè Yorùbá ṣùgbọ́n tẹ́ ṣe àwọn ìbéèrè kọ̀ọ̀kan tẹ́ wá wà ní 1,100 àbí kó lọ́lẹ̀ díẹ̀ a máa fún yín ní ìlọ́po owó. Ṣùgbọ́n tẹ́ bá tí wọ́n ń ṣe àwọn ìbéèrè tẹ́ ṣe àwọn ìbéèrè tẹ́ wá ń fi èdè míì sí èdè Yorùbá tẹ́ dí 10,000 tẹ́ sì ní àwọn ìbéèrè ilẹ̀ ẹ lè sọ pé ẹ̀ ń lọlé. Kí n gba ní tí bá nílẹ̀. Ẹ gba nǹkan tẹ́ bá nílẹ̀ o àbí kẹ́ sọ pé ẹ fẹ́ mo fẹ́ dáhùn àwọn ìbéèrè tó kù tẹ́ bá ṣe ń gbà owó yín á tún máa lọ sókè. Dákun ẹja bẹ̀rẹ̀. Ká má sọ bí ètò ṣe máa lọ fún yín. Ẹ má bínú. Ó dáa ìlú mọ̀ọ́ká ni yín. Ọ̀rẹ́ wa wọn tó ń ṣe o. Ìlú mọ̀ọ́ká ni yín ọdún ni yín kì í ṣàìmọ̀ fún olóko kò séèyàn tí ó mọ̀ yín ṣùgbọ́n. Ẹ bá fi kíkí ilẹ̀ ẹja ṣe ní tá a fẹ́ ṣe ẹja lọ bí kíní tá a bá wá gangan kan mi ò balẹ̀. Ẹ sọ sókè. Mò ń kà ni mò ń fọkàn kà. Ẹ kà. Kí wá ti yín pẹ̀lú ẹ kà sókè. èrò ọkàn mi ní kí n mọ̀ ṣèrò ọkàn mi òkè. Ẹ má wọrí o. Bá mi yọwọ́ rí. Ọmọ ẹ yọ. Ṣé o ti ẹ̀ rí wọ? Wọ́rí yẹn ti lọ. Ẹ pẹ̀lẹ́. Mo lè ní mọ̀ ń lọ báyìí kí n gba tó kù. Rárá o tẹ bá dé 10,000 ẹ lè gba. wọ́n á fowó láàyàn lójú sí owó lé o adúlé ilé ìlọlọ lẹ́yìn pé mo kàn ọ̀dà. Kí ẹ kọ̀ ṣe kí ni. Pé mo kàn sọ̀rọ̀. Kí lẹ sọ. Ṣé n tí mo sọ lẹ́ẹ̀kan. Pé kẹ mọ́nira yín la tí mo sọ. Ẹ sọ léèbó. Kí ló tẹ fẹ́ kí n sọ léèbó. Bẹ́ẹ̀ lẹ́ni mọ́ sí èbó. Ó dáa ó tọ́dún mélòó báyìí tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ adẹ́rùnpòṣónú yìí. Wọ́n bí mi inú ẹ̀ ni. Bàbá Ẹlẹ́ṣọ̀. Bẹ́ẹ̀ ni. Àwa náà á dàgbà sọ́wọ́ wọn ni. Wọ́n bí mi inú ẹ̀ ni. Mo fẹ́ràn èyí tẹ́ ṣe pẹ̀lú wòs. Ìtẹ́yìn sọ ìkíni. Wòs orúkọ ni. Ẹni. Wòs orúkọ ni wòs. Ọ̀dà. Wòs wo bí. Àbí kìí ṣe orúkọ ni. Ó kọ ni. Orí ètò yìí èèyàn lè mọ jábọ́ bá ṣe hùn. Ètí wọ́n bá béèrè lèèyàn máa dáhùn. Bẹ́ẹ̀ ni ó dáa èyí tá a ṣe pẹ̀lú Bàbá Ẹlẹ́ṣọ̀ àti wòs yẹn mo fẹ́ràn ẹ̀ gan-an. Àdúpẹ́. Níbo lẹ ti ṣe. Ibi tí wọ́n ti máa ṣe ni. Ibi tí wọ́n ti máa ṣe ni. Èyí tí mo tún fẹ́ràn jù èyí tí ẹ ti gbóúnjẹ ẹ ṣàlàyé yẹn fún wa. Arákùnrin olórin kan òun ni èmi àti ẹ̀ lájọjùmọ̀ sí àwa sí. Kí lẹ ṣe. Ń tẹ́ ẹ rí. Ṣé kí n ẹjẹ ń tì í síwájú díẹ̀ nǹkan tí tá a rí arákùnrin kan tẹ́ ẹ ṣe ó gbé gàrí ó fẹ́ mu gàrí ẹ̀yin lẹ gbé gàrí ẹ fẹ́ mu gàrí arákùnrin kan wá ń kanlẹ̀kùn ẹ̀yin wá fẹ́ gbé gàrí pamọ́ ẹ ṣàlàyé ẹ̀ fún wa. Òun náà ni arákùnrin tí ń kanlẹ̀kùn ó gbé abọ́lọ́ àti ẹyin tanpẹ́pẹ́ pẹ̀lú
ní tí wọ́n fi máa ń jẹun méjì èyí tí sì ń bẹnu létí ń mu gààrí kọ̀mọ̀ pé tí wọ́n ń gbé bọ́ọ̀nù nígbà tí wọ́n sì kànlẹ̀kùn tí ọ̀dà ọba yìí ṣẹ̀ padà ní bá ń lọ ẹ ṣé o. ó dà jẹ́ kó mú ìbéèrè àkọ́kọ́. òǹkà wo ni kí n lè mọ ìtẹ̀hún. ṣé kìí ṣe pé ẹ parọ́ nù kínní torí ìfẹ́ gbọ́ rí. òǹkà wo ni Yorùbá ń pè ní ìyálẹ̀ta. rárá òǹkà yẹn òǹkà ní nọ́mbà kí lè wọ́n kọ síbẹ̀. ṣé sísàlẹ̀ yìí. ó tiẹ̀ ti yé mi bẹ́ẹ̀ ṣe máa ń ṣe rè kí wọ́n má bàa mówó lọlé sẹ́mi àti kò sí wàhálà bóun ní ìṣe mi lè báyìí ṣé tí mo fi ń sọ̀rọ̀ lójoojúmọ́ rè ṣebí tèmi nìkan ni pé a máa ń fèbò náà rẹ̀ yín lè fi inú ọ̀rọ̀ kéṣe bí wọ́n ṣe bí mi wọ́n nu ni. èmi ò kì í sọ òyìnbó. èmi ọmọ eléyìí o. èwo. eléyìí. ẹ jẹ́ n wò. ó rè. 490 kíni 490 kíni ọkọ yẹn 490. ẹ̀rìn ẹ̀sà àti ẹ̀ta ti ń kọ́ bí. 493 kíni 493 ní Yorùbá. ìmọ̀. ẹ dúró 493 493 ẹgbà rárá ẹ máa kọ ẹgbà ẹ mú ẹ bá mi mú ẹrẹ mo fẹ́ lọ yẹ̀wò ẹ ní má mú wọlé. kí lẹ mú. kí máa ṣàṣìṣe kí má lè yẹ̀wò mi àwọn òfin yín gbà tẹ kálẹ̀ ká lè mọ̀ ẹ̀jẹ̀ mi lọ. ó dà ara òfin wa ni wípé kẹ má mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká. sọ fún mi àwọn tẹ́ ẹ sọ ni pé kí n mọ́ sí èbó gbà tó àwọn aráalé náà ẹ sáà rí gbogbo tí wọ́n sọ ń bì ẹ sáà ti rí lọ́ọ̀ mi látàárọ̀ gbà mọ́ àtẹ̀lé ẹ̀sẹ̀ wa mọ̀ pé kíní ẹ sọ yún fún mi. ẹ má tẹ̀. kí n má tẹ̀ mo lè máa wò. ẹ má wò. ìṣẹ́jú nílé wò ṣẹ́fẹ́ mi mo lè léyìí ẹ̀yin náà di tọ̀dọ̀ yín mú. ẹ má wò ẹ má tẹ̀ a máa yọ lówó yín o. èmi ọmọ owó orogun kan báyìí náà ṣe wo ní kíní òfin ìpọ̀ wàhálà ìpọ̀ lẹ́sù pé kíní. ẹ ní sùúrù ẹ mú wá ná ẹ mú wá ẹ dojú ẹ kodò mo ṣáà rí i pé ẹ dojú ẹ kodò. kí lẹ ní nǹkan. kí lẹ mú 493 ẹgbà kí ni 400. àní ìmọ̀ mo sọ fún yín. ìrìnwó. àpò méjì lọ́nà méjì. tẹ̀rín bá wó kí ló wá ṣe rin. wàhálà bọ́bẹ̀. ìrìnwó. irin àbí erinwó. ìrìnwó ní 400. 420 ní okòólénírínwó. okòólénírínwó. kí wàá ló sàn méjèèjì. 440 ní òjìlénírínwó. 460 ní ọ̀tàlénírínwó. kí lẹ fẹ́ ń ṣe báyìí. 480 ní ọ̀rìnlénírínwó kí wá ní 493 nígbà tí 500 bá jẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. ṣé nígbà tí ìmọ̀ ń tọ́ bẹ̀rẹ̀ ní ìmọ̀ ń tọ́ parí ẹ̀. kí ni ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. kí ló dé tẹ ẹni mi là ìmọ̀ ń tọ́ bẹ̀rẹ̀ kínní bóun ní ṣe mọ̀ ń tọ́ parí ẹ̀. kí ni ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. ìmọ̀. 500. ìmọ̀. ẹyọ mẹ. ìmọ̀ ṣe ṣíṣe ìbálẹ̀ yọ ọmọ nǹkan sógun ni. a máa yọ lówó yìí. ẹ yọ mo ní ìmọ̀ ṣe ń kú torí pé kínní ni kí máa nira mi la ìmọ̀. ẹ mú béèrè mi wá. ẹ sọ ó dà ẹkọ tí ẹ mo fi orí òǹkà jiyín. ẹ sọ ẹ̀ka ìbéèrè yẹn. àkókò wo ni Yorùbá ń pè ní ìyálẹ̀ta. iná ni ìyálẹ̀ta ni tí ọwọ́ àárọ̀ tí òòrùn bá ti ń yọ tó wá di pé bóyá èèyàn ti ń lọ sí bí ọyá bí ọ̀sán. aago mélòó ni. bóyá bí aago 11 sí 12 oníyálẹ̀ta èmi èso lórí burúkú ọmọ kílẹ̀ ń bá mi pò. òun lẹ̀ mọ́ òkà mọ́ 500. èmi bá bá ṣe gbà mọ́ gbó wa díẹ̀ mọ́jọ pẹ́ lọ yín. rárá tí ì gbà. ẹni mo gba òun lẹ sọ yẹn ní. lẹ́yìn oṣù lẹ máa gbowó. àwọn ìṣọ́ra o. ṣe fẹ́ kọ́ Yorùbá ṣe fẹ́ kí n kọ́ yín ní Yorùbá lẹ́ǹfà ti sọ́ di rọrùn fún yín ẹ̀yin ẹ gba lẹ́ǹfà sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ alágbèéká yín kí ẹ lo Masọ̀yìnbó gẹ́gẹ́ bí ìlànà àtọ̀ láti lè wọlé tẹ́ bá ti ṣe yẹn lẹ́ǹfà á mú àwọn kan ẹ wá ní àǹfààní láti lè jẹ́ kí n kọ́ yín ní Yorùbá kẹ́ ẹ lè sọ Yorùbá dáadáa. ó yá ẹ mú béèrè kejì.
ẹ̀jẹ̀ mi gan ti gbóná. ẹ má béèrè ilé ìtẹ̀ ọmọ kí yọmọ dáwàdó. Ta ló ń ṣètò? Èmi ni mò ń ṣètò. Èmi lẹ pè wá. Ó yá ẹ̀jẹ̀ báwo mo ṣe wá mo lè tẹ̀ mú báwo mo ṣe fẹ́ mọ̀. ṣé òun rè ẹ má sọ fáwọn ará ilé òun rè kì í ṣe. 503 mẹ́tàléní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. tẹ́ ẹ bá pè náà ni kò í ṣe nǹkan tó jìnnà bá. mẹ́tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta 503 ó yá kí ni. ẹ kọ́lẹ̀ o lè jáde nù dánwò. kí ni ìbéèrè tó wà ń bẹ̀. kí ni Yorùbá ń pè ní ọ̀jọ̀jọ̀ kí ni wọ́n fi ń ṣe. kí ni wọ́n fi ń ṣe. kí ni wọ́n fi ń ṣe. ọ̀jọ̀jọ̀ lọ́dọ̀ ya Fọ̀kẹ́ ní Kòròdú ní gbogbo níwájú Ayọ̀ tó dé bọ́ jẹ́kú. àwọn tiẹ̀ tó máa ń ta kà mọ́ tiẹ̀ wọ́n máa ta sọ máa ta dùndú wọ́n máa ta dùndú wọ́n máa ta ànàmọ́ gbogbo ẹ̀ ní ẹ̀ sá máa ta ọ̀jọ̀jọ̀ iṣu bá bá iṣu ewùrà ni wọ́n máa ń rìn ní bí ẹ bá rìn tọ́jú ẹ bá ń yán wèrè inú òróró bá mi ẹ bá ń sa owó mi jọ o ṣe owó yín sì wà ń bẹ̀ ó wọlé àjọ làágùn ni ẹ̀yin máa sáré ọ̀gá yìí máa làágùn àjọ làágùn. ẹ̀mí mi gan ti ń gbóná báyìí torí Ọlọ́run. ẹ̀tọ́ rẹ̀ gbóná. ó yá. ànídàkọ tìbí ọ̀gá sọ̀rọ̀ kí ló fẹ́ ṣe. mọ nǹkan ni ó fẹ́ parẹ́ ni. ẹ ti lẹ́yìn ní béèrè yún lọ́ọ̀ mi mọ́. ìyẹn ni. sórí olè tó bá rí wàhálà ó sọ̀rọ̀ ó gbé tó ọmọ mi rí ẹ ti sìyàn gbé wá tí wàhálà bá dojú wàhálà ó sọ̀rọ̀ àti láàánú ìṣẹ̀lẹ̀ mọ́. báwo ni mo ṣe wá fẹ́ rí. òun rèé ẹ bá wà là ń ṣètò nígbà tí ìdèpé eégún ni wọn kò lọ igi ní ìyọ̀ lọ jìnnà báwọn. 531. ṣé ń pé nínú ètò ẹbí nílẹ̀ Yorùbá kí ni Yorùbá ń pè ní èbó lẹ fi kọ́ ẹ̀ka láyé ìbéèrè ni ẹ̀yin ẹ̀ka. èmi ọ̀wọ́ àkà kí ni Yorùbá ń pè ní ọmọ ìyá àbọ̀ láti ọ̀dọ̀ bàbá kan náà. ọmọ ìyá àbọ̀ bọ́yọ̀ bà kan. ọba kan kì í ṣe ọba kan. ẹ wo tẹ́ ẹ kọ ẹ̀yìn alẹ́. kí la kọ. yín re. half sibling from the same father. kí ni. ọba kan ni. ọba kan ni. báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀. tá a bá ní fún ọmọ yẹni lóúnjẹ ọba kan ni téèyàn ọba ní fún ọba kan ni lóúnjẹ ọmọ yẹni lè ọkọ tọ́ bọ̀ lójú. ẹ dáràn ìwọ ọ padà sọ̀rọ̀ kí ni. ó dáa a ti bẹ̀rẹ̀ sí a ti yí àdéhùn ẹ gbà á lè yí a ti yí padà báyìí. tẹ bá mọ̀ pé tí n bá ti gbẹ máa bá ń kówó mi máa kó fẹ́mọ̀sì. ó kọ rẹ̀ ni ó kọ tí wọ́n sọ ni kìí ṣe èbó ni wọ́n fi kọ́ ṣé kí n bá yín pé fi sí i fi mi ò sí i ó kọ rẹ̀ ni ó kọ tí ìyá bàbá rẹ̀ sọnù ṣé ìwà bá dá padà ni ní tí wọ́n sọnù àbí kìí ṣe ó kọ rẹ̀ ṣíwọ́ ọkú ó kọ rẹ̀ ni. jọ bá mi ẹ jẹ́ àkọ́tì ẹ̀ sọ̀rọ̀ báyìí díẹ̀. kẹ́ ẹ lè níbi mú mi ọlọ́run fa afẹ́ tí ó mọ̀ ọ́ lọ. nínú iṣẹ́ yìí ṣé ó ní ìdíwọ́ kan àbí méjì tẹ́ máa ń kojú. ọlọ́run ní jẹ́ ká rí ìdíwọ́ ẹja mọ́ bí tó lọ. ẹ jẹ́ á sọ̀rọ̀. ẹ̀tọ́ yín sọ̀rọ̀ ẹ̀tọ́ mi dá àbí kí n má dáhùn tá a wá ṣe gangan ni ẹja máa bá lọ níbi àwọn ìbéèrè yín ẹ̀rí mímú ẹ wá ní mọ̀ ṣàwẹ́wà kẹ́ ẹ lè bá owó mi. ìbẹ́ ọ̀kan péré mo sọ tẹ́ ẹ yọ adúrú owó lókè owó tó yọ lókè sọ̀mọ̀ pọ̀rọ̀ kadà mo dé di iṣẹ́ ni máa rojọ́ ẹja ṣe ń ta bá ṣe tán ká máa ṣe kínní àti ìbẹ̀rẹ̀ iṣẹ́ gan tẹ́ ẹ ti yọ yín. bá ń fún wọn níbẹ̀rẹ̀. ṣé ọkàn tó kù náà rẹ̀ máa lọ. ìbéèrè kelòó ẹ gbọ́dọ̀ mú òǹkà yẹn ẹ sọ òǹkà wo ni. kí ni ní Yorùbá. èmi ti sọ fún èmi àti ìdíjọ sọ́lẹ̀ kan gbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ẹni ẹ̀ ní mọ̀ bèrè òǹkà lọ́ọ̀ mi. mo ó yá
ẹ pa amúnú tutù fún àwẹ̀ tí mo pa nǹkan rẹ̀ yẹn ní káwọ́ gbéra o sọ́pọ̀ jù ni ó ṣe ń ṣe òní. Ó yá. Parí òwe yìí. Abánimú adìyẹ a fi orókún àbí nǹkan bò. Ó ká abánimú adìyẹ a fi orókún bò. Bámi yọ òkè yẹ. Yọ. Abánimú adìyẹ a fi orókún bò. Bí ọwọ́ bá ba adìyẹ. Adìyẹ ṣòfò. Abánimú adìyẹ orúnkún bò bí ọwọ́ bá ba adìyẹ. Adìyẹ ṣòfò. Kò sí ní tá a lè ṣe. Torí kí la má díẹ̀ fún náà. Abánimú adìyẹ. Àforókún bò. Abánimú adìyẹ orúnkún bò. Nísìnyí ẹni kí rárá tí bá lọ bẹ̀ yẹn rárá ó yá ṣé ẹ mọ̀ parí òwe yẹn. Ẹni kí wá ní ó ṣẹlẹ̀. Ẹ wá ètò yín àfi ń dára ẹni lẹ́kọ̀ọ́ ni o. Bẹ́ẹ̀ni. Níta ẹ̀kọ́ bí la fẹ́ tẹ̀lé. Bẹ́ẹ̀ni. Ó lè jówe ṣùgbọ́n yóò gbé wá bí òwe. Ẹni kí ni yóò wá ṣẹlẹ̀ irọ́ ẹ ṣe sùúrù. Rárá kí ló wà nínú ìbéèrè. Ọ̀gá sọ̀mọ̀ pé ìgbọ̀ wí sọ̀mọ̀ kékeré ṣe wọ ni. N tó wà nínú ìbéèrè. Kí ni wọ́n kọ síbẹ̀? Mo ní abánimú adìyẹ. Rárá ẹ kà látòkè. Parí òwe yìí. Ó tán. Mo wá kà mọ́ wá ní abánimú adìyẹ. Àforókúbó. Bí ọwọ́ bá ba adìyẹ èyí wá mi pé kí ni ó ṣẹlẹ̀ sí adìyẹ téèyàn ti fi orúkún bó lórí rẹ̀. Mi ò ẹ dúró. Adìyẹ wo lè yóò forúkún bó lórí rẹ̀ tí ò ju bóyá kéèyàn yá àbí kéèyàn bọ̀ àbí díndín kéèyàn jẹ. Bá mi yọ. Èló ló kù? Ó kù 1,100. Ẹ̀yin ṣe mọ́ ọmọ fún mi. Rárá ó dìgbà tẹ́ bá dé 10,000 kẹ́ tó sọ gbẹ́ ṣe mọ́. Abánimú adìyẹ àforókún bó. Àgbádìyẹ fún ẹni tó ládìyẹ. Lè gbé fẹ́ni tó ní nínú kájọ bọ́jẹ àbí kájọ bọ́ bá ṣe yanjú ẹ̀. Rárá ó túmọ̀ sí pé tẹ́ bá ṣiṣẹ́ tẹ́ bá báyàn ṣiṣẹ́ tẹ́ bá ṣe làálàá ń bẹ̀ ẹ ṣáà fún oníṣẹ́ ẹ máa jíṣẹ́ fún oníṣẹ́. Ó bá yàn máa dé orúnkún bò ń wà gbé fún yọmọ gbé lọ. Ẹ mú béèrè mi wá. Àgbé fún yọmọ gbé lọ. Ọlọ́run. Èmi tí mo forúnkún bò kí ni ó ṣẹlẹ̀ sí. A ní ẹ ṣe. Ẹ ṣe. Àwọn wa lọ ọmọ ẹ̀yìn adìẹ jẹ èmi ọmọ jẹ ẹ ṣe. Ìbéèrè kelo. Àní ẹ má béèrè yín mọ́. Ẹ jẹ́ kí n wò. 434. Parí òwe yìí. Tàkúté tí ó pa láginjù. Tí ó pa láginjù. Tàkúté tí ó pa láginjù. Bá ṣe wù yóò gbìyànjú. Tàkúté dúró. Ọlọ́bẹ̀. Tàkúté tí ó pa láginjù. Kí ni? Ni mo sọ lẹ́ẹ̀kan mo ní yóò gbìyànjú. Yóò gbìyànjú. Òótọ́ ni. Ó máa gbìyànjú. Kí wàá ní ìparí òwe? Ẹ bá tó ti gbìyànjú kí ni kó ṣe kó para rẹ̀ ni. Owó yìí ti ń rú o. Tàkúté tí ó pa láginjù á pẹ́ lóko kan tó gbé wá sílẹ̀. Gbìyànjú náà ni. Rárá. Tàkúté tó máa mẹ́rin tó máa pa olú aginjù tó máa mú kìnìún á pẹ́. Yóò gbìyànjú náà ni. Òwe ń gbà mí bó ṣe yé yín kọ́ ló ṣe yé mi bá sì ṣe jọ gbélé ọ̀tọ̀ọ̀tọ̀. Báwo lòwe yẹn ṣe yé yín sí? Rojọ́ ṣo ní nẹ́sàn. Bá mi yọ next àti one. Nǹkan náà ni. Rárá next one. Next. Ṣé ìbára pẹ́ ní a mọ̀ ṣe èbó a mọ̀ sọ lé ìbójú kíní lọ ọ̀rọ̀ méjì ni ṣùgbọ́n mo fi ṣe àkójọpọ̀ ọ̀rọ̀ ní kò sí wàhálà. Ó dà Ọlọ́run kí n dákọ ilé ní dárúkọ oríṣi ijó mẹ́ta nílẹ̀ Yorùbá. Mi ò rí báyìí. Ó dà mo ti rí. Ìjọ alápá sánpá.
èwo la lápá aṣọpá. bá a ṣe máa ìjọ alápá sọpá a máa ń sọ lọ́yọ̀ọ́. ẹ dúró òjò rò sí o. alápá ń sanpá àwọn tí wọn bá jọ mọ Ọ̀yọ́ bá a ṣe máa ń sọ lọ́yọ̀ọ́. ṣé ijó bàtá ni. tí mò ń sọ ijó bàtá wà ijó takasúfè wà alápá ń sanpá wà. èwo la lápá ń sanpá. bóyá kẹ yẹ ẹ̀rọ kìíní wo alápá ń sanpá wà. alápá ń sanpá wà. mi ò fún yín ní alápá ń sanpá o. alápá ń sanpá wà. èwo ni ẹlẹ́sẹ̀ ń ṣẹ̀ṣẹ̀. ìrìyùn ẹ rí i pé ìró lẹ́ẹ̀mejì tí mo fi sọ alápá ń sanpá wà ẹ yẹ̀ wò ó yẹ pé jẹ́ mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ́wọ́ ní bàbá yìí. ẹ dúró ó yá mo fún yín ní alápá ń sanpá. mo fún yín ó kù méjì. ijó bàtá ṣé kò sí ijó bàtá ni ijó bàtá wà ó ní ọ̀tọ̀ ní bí ẹ ṣe ń jójó bàtá. ó yá mo fún yín ó di méjì. ijó takasúfè ní ijó àwọn èèbó tá a máa jó takasúfè wà. jẹ́ ká fún wọn jẹ́ ká fún wọn. ẹ wá ń ṣe gbàgbé ìsinmi láàánú gbogbo ìtẹ́ ti yọ tẹ́lẹ̀ ńkọ́. mo rí i pé mo wo ìfọ̀rọ̀wérọ̀ kan tẹ́ ẹ ṣe pẹ̀lú mo ń tẹ̀lé yín gan gidi. mo wo ìfọ̀rọ̀wérọ̀ kan tẹ́ ẹ ṣe pẹ̀lú mo ti gbàgbé nìyẹn kẹ́ ẹ sọ̀rọ̀ nípa ṣé Àṣàkẹ́ àbí ẹ fẹ́ràn Àṣàkẹ́ gan gidi gan. ẹ má jà sọ̀rọ̀ nípa Àṣàkẹ́ mo ti sọ́jú lórí ètò yóò ti máa dàbí ojú ayé. ẹ dúró mo mọ̀ nǹkan tí mo ń gbìyànjú láti sọ ni pé ẹ fẹ́ràn orin Àṣàkẹ́ gan. ẹ mọ eléyìí aláyé mi bá mi sọ̀rọ̀ gan. ẹ̀yà kan aláyé mi bá mi sọ̀rọ̀ gan kí ló ń lọ ọmọ. kí ló ṣe yín ọyọ kí ni. bá mi yọ ọ́ọ̀lù yẹn. mi gbọ́ èmi kọ́ kìí ṣe mi ìsọ́ọ̀lù ọgbọ́ọ̀lù lẹ́nu mi ó tiẹ̀ ti dáa. ọ́ọ̀lù lẹ́tú sọ yìí ó ti dáa. ọgbọ́ọ̀lù lẹ́nu mi. ṣé dúró fìyẹ́lẹ̀ jẹ́ ká gbogbo ẹ̀ ká kó sójú kan. aláì oròmí ó rọrùn ni ọba rọrùn ìwọ náà wàá jókòó ń bì. àmọ́ tí wìtá ìwé yóò ti yọ kíní ọmọ pa kíní rẹ. ọgbọ́ọ̀lù lẹ́nu mi ọ́ọ̀lù. ẹ pẹ̀lẹ́. irú ọmọ wo ni à ń sọ ní òní. irú ọmọ wo là ń sọ lónìí. iyọ bá mi yọ. bí o ti ẹ̀ ju owó epo ẹ ṣètò bẹ́ẹ̀ ṣe filẹ̀ téyọ̀ orí nǹkan rà sí kínní ẹ wà kó gegele èèyàn ọmọ sábọ̀ pé mo ń lọ mo fẹ́ lọ. òní ọmọ tí ò sunkún nígbà tàbí. bá kò sunkún ní bá a sunkún. ọmọ tí ò sunkún nígbà tàbí òun ló ní. ìbéèrè wo nìyẹn ẹ jẹ́ n wò. kí ni ohun tí Yorùbá ń pè ní àpọ̀n àbí àkùn. dòdòdò rere àpọ̀n ọbẹ̀ ni. kí lọ̀rọ̀ ọbẹ̀. kóró tí ń bẹ nínú èso kóró tí ń bẹ nínú èso òro òun là pọ̀n. bẹ́ẹ̀ ni. máa ń yá jẹ́ bí kíní ẹ kúkú ti gbowó mi náà tán wọ́n jẹ́ jánu. ẹ jẹ́ dúró náà eléyìí nǹkan tó kù nìyí. ẹ jẹ́ mí tó kù. àti ìṣetán. kí ló tẹ yọyún sẹ́gbẹ̀ẹ́. ara ẹgbẹ̀rún lọ́nà ọgbọ̀n ló wà ń bì ó sì ara ẹ̀ alẹ́ lè tẹ yọ kí ló tẹ yọ. ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta ẹgbẹ̀rún lọ́nà ọgbọ̀n ló kù owó sì wà ń bì. ele. bẹ́ẹ̀ ni. ní màá nira mi la fún ṣé méjèèjì tó kù rè. mẹ́ta méjì ló kù. ìdáhùn lọ́kàn ká mọ̀ lọ jí màá nira mi owó tí ò repo nínú ọ̀gbẹ́lẹ̀. ó yá. kí ni ìtumọ̀ àkànlò èdè yìí omi ya wọnú àrò. wàhálà ti ṣẹlẹ̀ nù tómi bá ti ya wọnú àrò kò sẹ́ni tí ó jẹun lálẹ́ ọjọ́ kò sí bóun ni ẹ ṣe fẹ́ dáná. nǹkan bàjẹ́ ni. nǹkan bàjẹ́ tán omi ya wọnú àrò. bẹ́ẹ̀ni. omi ya wọnú ta ní ọ̀jẹun àbí láyé pé yóò torí bá àrò fún ọ.
ìbéèrè tó gbẹ̀yìn lélẹ́yìí. ló dé tẹ́ béèrè kí ni ẹ sọ sókè. kí ni owó ìdàgbàsókè ní Yorùbá? kílẹ̀ mi ní pé ẹni a máa yọ fún yín bẹ́ẹ̀ ni. ẹni béèrè tó kù pé owó ti wà lọ́ọ̀ mi owó ti wà lọ́ọ̀ mi bóyá ń wà lọ́jọ́ mi ń wà lọ́jọ́ mi ẹ bá ṣètò bí ń ṣe wá lọ́jọ́ mi kẹ́ yọ̀yún bẹ̀ àti ẹ̀yin lẹ ní béèrè tó gbẹ̀yìn mo ti kówó ẹ wá ní kinní. ẹ ní sùúrù. báyìí pé kan fẹlẹ ṣe gẹrẹwu sí kinní gbọ́ ti wà lọ́ọ̀ mi a ti parí ẹni béèrè tó kùnú. ẹ máa lọ rẹ wàhálà yìí náà pọ̀ wá dúró tẹ ẹyọ ẹjẹ máa mélé lọ ẹjọ. ẹ ní sùúrù 7,500 lẹ ní. èwo. ẹ fún mi 5k yòókù. bá mi yọ 5k. èwo ti wà lọ́ọ̀ mi a ti parí ètò kò sí béèrè mọ́ ìbéèrè mọ́ wá ṣe ń bí ya ní kíní. ó kù 20,000. ogún wo. ṣé a mọ̀ pé 5k ó kù k tá a máa yọ kúrò. ṣùgbọ́n ẹ fún mi ẹ jẹ́ àwa lè mọ̀ sí ẹ báyìí ẹ jẹ́ lè tiẹ̀ wà lọ́ọ̀ mi náà bí mo ti wá jìn ẹ wá dúró tẹ̀ yọ ni. mo bá délé àwọn ọmọ tí wọ́n sọ fún pé àmọ́ ń lọ sórí ètò tẹ́lẹ̀ ṣe dáàdì. má bí yọ dáàdì. náà àti parí ètò lójú mi ọmọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹni kìnní kí wá ní sọ fún ọ. 7,500. bẹ́ẹ̀ bá délé inú yóò dùn pé ayẹyẹ ẹlẹ́sọ̀ wa àná tẹ̀ bá délé kìnní wọn lọ sí ètò wọn lù mí irú ìtàn wo ni kájọ lọ sọ ìtàn ọ̀tọ̀ọ̀tọ̀ irọ́ ẹ ṣe kó àtàrọ̀ o ṣáálí máa sọ̀rọ̀ lọ dáadáa báyìí láì sòdì látàárọ̀. irú ọmọ wo ni Yorùbá ń pè ní ọmọ àsè òbóǹtè ọlọ́gọ́lọ̀ irú ọmọ wo ni Yorùbá ń pè lọ́mọ àsè. ètò mi ni. èmi lẹ gbé wá. ẹ̀yin ò lè dáhùn ẹ ti dá ẹ bá mi gbé mu dákun òróró àti ráìsì ní ẹjọ́ pọ̀ náà ìlú ọ̀dà o bí jíjẹ ló kálukú. ṣé ẹ fẹ́ràn ilé. ṣé a ti lè sọ̀rọ̀ dáadáa. ẹ ní sùúrù a sì wà lórí ètò. kí lélẹ̀. ẹ máa fi lè yọ fìlà eléyìí ẹ máa fún ṣé ẹ ti ṣègbéyàwó. níta ẹ bá fẹ́ sọ gangan ni kẹjá. ṣé ẹ ti ṣègbéyàwó. ó kù díẹ̀ yóò ṣe é ṣe láìpẹ́. ẹ máa fún àfẹ́sọ́nà yín àbí ṣe fẹ́ àwọ̀ míì kán lọ wo bóyá eléyìí dá. látọ̀dọ̀ tani á dúpẹ́ lọ́ẹ̀. Glitters aláṣọ òkè. ìyìn lè so kọ wọn léèbò aláṣọ òkè mo dúpẹ́ o èbó ni tí mẹ́wájú ẹ bá wọn sọ ẹ bá mú kíní. eléyìí ẹ máa fi mú mi. irọ́ sọ́jọ́ tí ẹ ń bu oúnjẹ sí inú gbóhùn tẹ́ ẹ fún mi ọmọ gbádùn eléyìí tó ṣé kìí ṣe nǹkan míì lẹ máa rọ sínú ẹ báyìí. màtẹ́ẹ̀lì. bá mi yọ. tó ti bẹ̀rẹ̀ mi màtẹ́ẹ̀lì. eléyìí ẹ máa fi mú nǹkan náà. eléyìí ẹnikín láti mú ẹnikín. eléyìí dídé ni. irú àwọn èwo ni eléyìí dídé ni sẹ́yìn ó tẹ́lẹ̀ bọ̀dì náà ni lẹ́yìn kójú èèyàn fọ́. àná mo tẹ̀ láì kọ́ lọ eléyìí. ẹ fún wa lówó padà. owó ẹ mọ ká tẹ ká lọ tí mo bí tẹ́lẹ̀ tó ti tán. eléyìí ìwé ni kẹfì kankan ẹ máa kó sínú bí. èdè Yorùbá .com bá mi yọ dọ́ọ̀tì nígbà tó rí yẹn kan yọmọ ní ìsìn yóò mọ gbé bọ́ọ̀dù lọ àbí tó bá tó dé ẹ bá pè mí lọ́jọ́ mi. ẹ ṣé o agbára Ọlọ́run ètò náà ò ní dàrú o Glitters aláṣọ òkè ẹ ṣé o ẹ má dá wọn lóhùn wọn. Àbùdí ntolókun àbùdí ntọlọ́sà àbùdí ìsọ olókun ọlọ́sà tù àbùdí ní ẹjọ́ ń pín so Ọlọ́run sọ gbogbo wa o. ọjọ́ kan wọ́n gbé èèyàn tó lè jù ọ wá tó lè sọ̀rọ̀ ọ sọ̀rọ̀ ó tún kó bàtà. ó yá ẹ jọ. mo ro tọ́lọ́ ni o mo ro tọ́lọ́ ni o ẹ ṣé ẹ gbà kó sì pa kínní rẹ. ẹ ṣé gan ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ẹja parí ètò Ọlọ́run. ṣé mi ní bá yín ṣe closing remark ni kí lè lè tó fẹ́ yọmọ sí ọ̀kan mọ́ àti parí. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó tún fún wa ní àǹfààní láti lè ṣètò ilé ní
tí ẹ bá fẹ́ kópa lórí ètò yìí àbí ẹ fẹ́ gbọ́ wa ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ̀n lórí ẹ̀mọ̀ràn amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ́ fi wò wá ní sáà yìí ẹ ṣé gan ni. ẹ ṣé gan ni ẹ ní irú tèmi o. èdè yìí kò gbọ́dọ̀ parun. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, máa sẹ́yìn bóńbí. Kamari, mama sẹ́yìn bó. Kamari, máa sẹ́yìn bóńbí. Kamari, mama sẹ́yìn bó. Máa sẹ́yìn bó, má ṣe sẹ́yìn bó. Kálejò máa lo èdè mi ni ó sọ. Máa sẹ́yìn bó, má ṣe sẹ́yìn bó.